فرض من الله في القرآن أنزله فرض من الله في القرآن أنزله علمي يوسف توبي واي إباتوا قالي واني ورود مني إيه وين يبي وا إسأيو ما تو قا قا مني إني يبي واني ede olohun mo ku lori bi aye se mo ko yen ko fes ya yen ko wa rin nikan ni o gangan lo wa wa obere lodun inu mo fi ya to bi o mo fi bi olohun odorun bo ti ma se ni amen a iya ti wa kini mo da ya ma omo mi wa ni Ezekiel na gban yin Ezekiel je omo wa re Ezekiel mi lover oba omo ani bo mo jale omo ajale mo bo ya ahle bayt rasulillahi rabbakum mo ti se bi mo pa Ezekiel bi aye tori ko je gbadun ah olohun je oba mi ni kini nagbayin ni Owun to wa ni kini kan security ni Osun lodo gomina wa yi Olorun mo sa ma saru gugu yi Amina Olorun mo je fojo olojo nlo Amina Ala Qur'an al-Azim Allahumma alimi jokole o ko afa wa afa gba ni lo rin lo je Sheikh Alim rahimahullahu ta'ala Alim afa gbanu ni lorin mo fola afa na belo nfo eyi to bere yi olowo wa si na asiki fo olowo de asiki si ota amen ibi da wa ye ne ba be se ri re ko se a bi fo ali ni yusuf amen ba ko lo mo si be amen first ramadan lecture and special prayer for the nation nta wa jo ko si gbogbo ẹyin ọmọ bọyìsì ládùúgbò ní ìka kí ẹyin náà ẹyin tó dégbé bẹẹ bá rí sẹǹsì àdàbí gbàtẹ ẹwọ bàbá yín àti ìyá yín akínyin o gbogbo ẹyin ọmọ tó dégbé bẹẹ bá wé igbó omi nípa tó rí tẹǹtì yìí akínyin bá a ti ń gbàwé yìí wàdá olùsí ni omi ìyàn gbọdọ sọ pé ẹ sáwọn yìí ale yóò lè rẹ o torí pé wàlí yìí ọlọ́run bẹ nínú àwọn kọ̀ndọ́nìsì àìmọ̀ tọba tásìkò tọ́lọ́ wọn lò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́ ni tiwa lọ bá dìjù kí lọ́jẹ́ ń sọ pé lọ́ bá dìjù ẹn ti ń kírun tẹ́lẹ̀ tí ọ̀wá kírun mọ́ ayé rẹ̀ ń bàjẹ́ ẹn ti ń ṣe tọ́lọ́run tẹ́lẹ̀ tí ọ̀wá ṣe mọ́ ayé rẹ̀ ń bàjẹ́ alimi yusuf ọlẹ erigun mẹrẹẹrin ti ń bẹ lára béètì làtíkì àwọn èèyàn ń bẹ díẹ tí wọn pè tì nísìnyí ìsàwó ni tí wọn ń pe ọlọpàá. Alimi lọ yọjú sí oníkó ṣe kó tó dáadáa kó tó di pàápàá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ni kìnnìkan bàjẹ́ àwùjẹ́ apá rẹ̀ kò dúta lọ
bikini ti lale dada are wa nbe lare ni o gbe wa ko ri kini si dada aje no babi akramukum allah ilahi abudun kala asi ataka owi ulekan inni akhafu dukhul qabri ya rasiba khawfa bima fil qabri min ta'dhibi general desma yusuf alimi am be lodo re bayi amalaika am be ni won wa gugugu wa nbo won wa won be lodo desma general desman am be lodo re gugu wa la jojo koyi a ri gugu wa yi en ti o ri kankan mu nuro ti ba so o lo si mi le bo won gbon ti mi o e ti e le di amare eyan kan ti o ah ta ba yen so le ni o le eyan kan o ti pari o ti to fun owo ibo lo iwo lo nda bi ego lo ro bi ewe iya to bi o si nbe joko elomi se ti eya ri o si laye mo ara omo mi o soju iya e daada omo mi o soju iya e ore omo mi o soju iya e general desma yusuf mo bo ru gboro olohun ti e soju iya يا أيها الإنسان أسبك ما ترى بوبو يا توكلو تيوا بوبو يلا دوبو فون اوكي يا سي دالون بابا يكي باسو ني وني بو ني ني كوري ني وون يان سي اما نو سي يان ري اني وون يان ني سي اما نو سي يان ري gbogbo ẹ bá wá kún tán ọmọ tọlọrun ti bùrọ àlùbáríkà tó bá kọkọ dé di máìkì yẹwà ní ẹ wo bàbá yìí bàbá tí yín sì ń bẹ nílé. ìyá àjò lè ń sáàdọ̀ àsìkò bàbá tààrà. ọmọ ìyá mi yìí ramadan ẹ̀ ràǹgbà lọ́wọ́ yìí bó ló ti ṣe dọ́kẹ́sẹ̀ rẹ lónìí àbí ó tún bí gbogbo. شهر رمضان شهر مغفرة بابا واتما دي اما بيني لو توني شهر رمضان شهر الرحمة انو ستاوي شهر المغفرة اي بدا شهر المغفرة اسوا فوري دي بابا واتما سراوي دي امو جبو قلو ولي فريد وانا iya ẹnìkan lẹnu ọsẹ mi ọlágbára gan kọdà gbogbo ayé mọ fọsẹ mi ọwọ pàdé mi mo sì bímọ omi wa bọ lójú òun náà ẹ tó dì máa mo ní yẹs èmi náà ń sẹ lọ èmi gan ń sẹ lọ kátàyé yẹn bí ẹ kó tó dàlù kì í àmọ omi wa bọ lójú ẹ ẹni ìnìlá wa rò orí látọ̀dọ̀ ẹ nísìnyí látọ̀dọ̀ ẹ̀ la wá rò orí kì í ṣe orí 100 orí millions. ìyá àjò ìyẹnsáàdọ̀ àsìkò kàmá tara. ẹ̀yin ọmọ ìyá wa ramadan ẹjọ́ ọmọ kẹsẹ̀ wa lọ ramadan ẹjọ́ ọmọ kó pálapàla wa lọ ramadan ẹjọ́ ọmọ kó àìkírẹ ẹni ẹjọ́ ọmọ kó lọ ramadan ẹjọ́ ọmọ kó àìbára ẹni ṣe ẹjọ́ ọmọ kó lọ. Ẹ mọ́ tún bí a mi ilẹ̀ nù ẹ̀ máa oṣù U.S. yìí àmọ́ ẹ ọwọ́ ọwọ́ ramadan náà mú òun náà yóò wá wọlé yóò jẹ yóò wá jáde kò fẹ́ jẹ lójú àwọn èèyàn tó gbé orí pọ́nlọ́gbọ̀ èèyàn jẹ. Ẹ rí i pé gbogbo ilé aṣẹ́wó gbogbo ẹ ni wọ́n tì àwọn eléré mú mi sí lọ lálẹ́. oṣù yìí oṣù tó ní agbára ni gbogbo olè ọtí gbogbo ẹ ni wọn sọ ọtí wọn sọ ọtí nù ramadan.
Mosi nanu Ramadana. Ewari General. General Desma. Yusuf. Moki Okupo. Awolo. Kadanya Lola. Koma Bokiri Omaro Kole Ni Olong. Awon to Olorun da lola gan afawa gege bi je wi ewu se nba awon na bi pe sa mo po lai lo be era nabi Suleiman na mo se mo to sele Olorun koko punish e ola tori gugu e bo lowo e General Desmond Yusuf wala inu me do be je wo awa deri si General Desma wa den ti ha ka fa mo eyan pe egba turi olong ni General Desma fo kan bale wallahi olong o san mo re ya ajwal irsan asbuka ma tara ke asfara afa wa gba tori gili ba ti fi ile quran ni wala kali ataina dauda wa sulaimana ilma ewuga a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa laqad وسليمان عيما اوري ايوا يا كان بو بين تولون باركتي يو وا لودو وا ني ايوا يا كان اتي بولون با سوري فوتو با دوبي اومو يي اولون اغبا غبي اوان يان بلل مو تو سي اوري مو اولون ني او تو سي مو امين اولون با با سوري فو تو مو بي اوري ني ايرو تو سي فو جنرال ديسمال تا با كتي omo ke be ni gbogbo nti mo je gbogbo nti mo ni olorun lo ni ori be ope won ni General Desmond wa dunu ni wala qad ataina dauda wa sulaiman aima wa qala alhamdulillah wa qala alhamdulillah alladhi faddalana Dawood, which is David, Olobi Suleimana, Dawood Olobi Suleimana. I make a gini wola kono musifu mabi inu family wa. Baba Lola, Oma Lola. I make dua obi kusin tokan. Iru nti General Desmond wa sinu ni niba nata wa yi. Nga awana wa sari si. Wakola, I make a gwa. Tuba zi peri kanu ni wakola. Ama ame gini, Baba Atoma. Alison is lady. Baba, the Mavani, Wakola, Mawakwa, Mawasa, like Wakola, Alhamdulillah, Ladi Fadolana, Ala Kadiri, Mene Ibadil, Momenina. I'm going to do all of what to be for. At Bupe for. Bi awo re ba wore to ba ni obe tan to ba ro wo obe file fun yawo re to ye gogogo wi bi olorun mo dupe bi awo re ba ni baba kini a ma yo uniform won ti gbo mo be kara mi to ba ro wo fun pe gba lora ta won meteta to ba ku lodo re to ni olorun mo dupe yawo mi ni ra bi o gonje fo oko ya ni nenu wiri je bo ti je je mo ta re kori gaga file fun yawo gbogbo ni olorun ba se ba won fun oja abanu je olorun da fun olorun gbogbo to ba se fun wa ateyin atemi olorun afa wa agba ti mo joko ti olorun je akapa e amen wa qala alhamdulillahi alladhi faddalana ala kathir min ibadihi
مؤمنين أنت كنيك أقوم بهم كوي بوجا كو أو تواشي إزهار كنيك أصبر إزهار برو وامي وقال الحمد لله الذي فضلنا أولي دوم بالذي تربي أمي رفاقين وقال الحمد لله الذي فضلنا على كثير من عباد المؤمنين ها ولما كنت نرو أودي والله أنوفا فادي بأودي بأبقى وقال الحمد لله أمي جديد ولو أدوبة فوق الذي فضلنا على كثير يقولون تودا ولولا على كثير نور يقولون من عباده المؤمنين إنه أبو يقول تودا مؤمنين يقول تودا روما بي أو يقبع نكوما جو بو روما تدوتون أو مرون تودي بلو من سن روما تودين كاكا يقول تودا ولي تودي بان دوما أو يقبع دوكا بقريبا كوميتا موزي ما هو يقولوا أما تقطع كأني أزوجك وبا أما رواتن بيسبب كشيء أدمى ها أولم أبتدى كويسون بعدي أما موزي بعدين أتى بلالة تموزي ما هو واتي هو نما في سومي ليكو بعدين يعني بارك إن شاء الله كين يوزي ما هو ما بيه يوزي لو يبدي يا كثير من عباد المؤمنين وقال الحمد لله الذي فضلنا على كثير من عباد المؤمنين كان وفاء وانت باو الوات ابومي وسنتو يمتا كي الحمد لله اذا نصرت شعوني من بدايه اما يا مي اولوغورو يورا بابا لالي واجو كوكو هو بغي اوكو كارو تي تي موكي دو غورو يني بولو مانكو مورا بولو مانكو مو يمي مورا سي سي سابو ارا تي ني مو وكو ناني ني سي بولو وارونو وابي اولون كو في اوكو كوجي اوجي ناسي اما مسلمين يو او سي با وا كيرون بو تي كيرون ني ايي ري او لي سو ري سي بي تو دا اذا نصرت شعوني من بدايتي اني ابي هاي ولا ابو باني ابي اي اذا نصرت شعوني من بدايتها إلى مدارجها الحمد لله إلى نهايتها الحمد لله سوري دوبا ما كنت ما معروما مهيرو كيو ما توري أما تنبا كاسيتي إلى مدارجها بابو آياتو آتوي إذا نصرت شعوني من بدايتها أوكي. إلى نهايتها الحمد لله إلى نهايتها الحمد لله ما بي أبي ما أرى ما أبي ما أرى أكبر بيتي أما سيأو بيتي أو كوني لونا كوبي كذا كوبي كذا ديسي كوبي كذا ديسي Iwarale orale tan o se foundation o se foundation tan o ntore o de lintu o so tun rapako ora rin won se gogo e oka o wa rara ko gero tola o be sile mi o o be sa dua eni kan si rale ko ti e ra fa oro foundation ni kora block oku e ni wa lo sisile idha nasaritu shuuni
General Desmond Yusuf, in Tom Arunia, who was talking about Buruchin Babo, Buruchin Babo, Buruchin Babo. Oh, my men, Buga Gelu Sita, Osa Lora, Ose Buka, Ose Ye, Osa Ye, Kona Osa Ni Kiyama. Iza Na Sori Tushuni Men Bidayati Ha إذا نصرت to shone man to my be Elobi of Agaraji or Magaraji Elobi or Magaraji Kitty Oso were beauty see and I want to buy the Ejama Mama to live at Abakuro woman Kilabi Kolapuri Alaga Marua, Enamabu Akawa Fari, Kola Poli, Bartava Sibuba, Bumi, Bartava Bumbu, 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 Kola poli nu ba to da tele won yin to mo fe mi re le won lowo ko bo mo bo tun fun won le se mo gba bi na won ire ni kulo ko robo mo mo sa lo ya ya ki ka ku da da kola poli nu ki bu ba mo fa da da so ti ki baba ele ri gugu wa ni ya ele ri gugu wa General Desmond Yusuf old Dr. Timbabo Baba Pia Lubi Largo is always a food to go in the end. He's so desperate, he just was. Hey, I don't play my like a one. Mama, I bet Ibaga, Ibaga, and also no Buka of us who are busy. Is that a sorry to show me? Melmi Dayati. Hey, people don't want to go back to our
Awa tu mi kabari e. Oni o se Olorun. O bo lu mi ye. Ile ni ha yati ha. Alhamdulillah. Ile ni ha yati ha. Alhamdulillah. Not to say he ma. Ile ni ha yati ha. Alhamdulillah. Ile ni ha yati ha. Alhamdulillah. Ila nihayatiha. Alhamdulillah. Ila nihayatiha. Alhamdulillah. Baba ku ore gale ri be du baba de yi ko le jo mo si. Wala azalu aqulu kull hin ala ما كنت تفعل بي الحمد لله يا فا تاجو جوكو لي تاجو كيو ايو غا اوري ازانا ازانا غرتو اوني تي مباو شعوني بوكي بودو مي من بداية ذات برامري او بو سكوندري او بو سكوندري موريني انا ميما اورو كوسي اورجانايزر ma mo ko organizer mo bere business ki ma la ku kini wole ki ma tele moto pako ki ma tele moto kini o ni wa wo gugu wa to n ba gugu ebo ngo ra wa de ti gbede awa ni ha iya na gorutu iza na sori to shuuni min bidayati ha ba tin pare la dega yi enu yan correct oluje owo yan ba ri bi e ti mu buku me wa lo gbe kini si ba je kan mu mi wo mu yi iza na sori tu shuuni min bidayati ha o ti ri mu ila ni hayati ha alhamdulillah ila ni hayati ha Se ri ba ti ke wi mo se hi mo se ri ba ti ke wi wa le gba ta wa ta fi ni lori abi afa bi wa ta wa ta fi ni lori la wa yi a ibadan de aga o nitoju ori be afa ko bada awon badan ni afa bi pe ti mo n ke gogo oru wa le go kaka wa yi ni e won bi tu pe bara ohun ni o won be ba wo ojule kokan ni badan yi o fe da bi ti lori eni ra afa be fa nule mi eni ra afa be ta nule mi bo ti ri nu ni badan yi e to e ti ba e ba mo baba lagbaji e ba nbe adugo yi ni se baba kayo mo baba lagbaji tin be adugo yi boya la le kaja olohun so re fun bana pupo be na ni eni o mo ri ko eyin le bi won be ba we ni o mo lu luju eyin bana yi na ni ayo kan na olohun o bu yin e mo le ja iza na sori tu shuuni min bidayati ha ila nihayati ha alhamdulillah eba wi be ila nihayati ha alhamdulillah awa ba desman general awa ba bi general desman awa ba pelu rigani emba ti pa mi soro lori o pe ke wa ba mi tu pe ni bẹ́ẹ̀ni abá wo nǹkan tó wo àlọ́ àtàbọ̀ tó wo bolo òun ti ń bá a bọ̀ àwọn kan ti kú nù àwọn èèyàn ti nù àwọn ẹgbẹ́ ìnáwó àwọn kan ti lọ nù àwọn tẹ́jọ́ sinmi tẹ́jọ́ sùgbà àwọn kan ti kú nù àwọn tẹ́jọ́ ńlọgbà ọwọ́ awo rẹ̀ pé èmi general desma mo ìwà láyé mo gbọdọ̀ fi ramadan lecture mo gbọdọ̀ fi dúpẹ́ bọ́ lọ́hùn. wàlá àzálù àkúlù kúlàhìn ni àlá.
أقول كل حين على ما كنت تفعل بي الحمد لله ما كنت تفعل بي الحمد لله جنرال ديزمان لو موني يا موني بو تو ما وي نو ولا ما كنت تفعل بي الحمد لله بو تو ولا سي فمي ا غبا بيجي يا تي لالقياما اوداسي ايمي رنا ايو يا مو تو تي لون رمضان اي اما كو تو لالي اما كو لو لاسبا اما كو لو لورو ماجو با انتي لونو اما ابي ولون بوبو وا تا بني ماجو كو تي وا ماتي تي جي ماجو ما بتو تي انجليزي ولا لفعلك للانسان من سبب الحمد لله أقول من تجسى الحمد لله جنرال ديسما أبل أبود نوري توفق من تشاء خير بلا طلب من غير حب الله والفضل لله من غير حب الله والفضل لله أفا جنرال ديزمان فذا توفق شرا من أردت به من غير بغض الله والعدل لله من غير بغض الله والعدل لله جنرال ديزمان يوسف لو بوكا بالي او بيري تو برو ني اولو اوغبا امين بوكو كان اولو مو ما جي بيرو كا بي لو كولون بيلو اي اولو اي جي جي مو اولو اي تو بي بيلي يوسف لا تاخذه سنه ولا نوم سنه مو اون لو بي اولو اي تو بي ولا نوم كا تو وا سو بي او اوزي سو اوزي نيسو gbogbo nkan ni omo wo gbogbo nkan ni omo ri e wa wo lohun ora da wa ajora wa o si da won ki won jora won pe ni somo iya we somo baba la ulimatatu wal ihya'i min qidami baba wo lohun jo mi iya obi mo gosi ni jo ye baba obi mo gosi ni jo baba e yo wa lojo e gbo baba won la ulimatatu wal ihya'i min qidami baba ya mi ai kin re jara madan o ma gbe lo wa bere run bere run ma kin gbogbo mo muslimi je baba ma ki wa ti agba kati bara run wallahi alazim e ma wule lo maka to lo si maka kiro be wa lo maka iru eyin te ni kiru e ba lo maka te ba de mun le gogo dohun te le ma bere bi ejo ebi mi bo na tin ta ta awon pe ta kini agbe gile be ra ori e ani awon to mo tan gbe be pe kini e soro na ma tu ma gile fe oni ejo a te se de la anoni se wa mo olohun mo ma ran ma ran yan sin kan ejo ko si eja ton leja ah ai mo ye ja mi bai ton se ba mo eja ta je eja ta mi ga won se bi ni wi ni ai ah ni se bi eja mo bai so sa ani ejo igu ah ton le de jida jida le ti ri mo itori gbo wo ko lo jida mo wa gbe wa pe mu ki oda an bura oba nba wọn gba ogun ẹtàn wọn láwọn lọ tàwa fún wọn ṣe wá tó ní. ẹbí mi fọ àǹkù tiẹ̀ nílé yẹn ní ẹwẹ́ lórí ikú ọmọ. máa yẹ kálukú